Eko dede wo yi o gbe yin ololufe wa kakiri gbogbo agbaye e ka bo sori eto yi ta pe ni ilera wa lori eto yi lot man yanana ohun gbogbo to ni se pelu ilera wa ati ona ta n gba abi ta le gba ma boju to ara wa bo ti to ati bo ti ye ni ikoni ogongo tv lori eto yi na ni pelu mi ni owo alaafia mi ni mo ni akosemose onisegun oyinbo to danto emi o mose ti e sha. I don't know what you're doing, but I have here with me a doctor. His name is Dr. Omoniyi Adeoye. E ka bo sori eto e ba wa ki awon eyan wa na e se atokun e gbogbo eyan ara le e ku kale o oja na sori ta ma ti sa lo ibi ta n lo ojina ibi to dabi ẹni pa iya naa lo po ṣugbọn gbọn ohun kan ta fẹ sọ loni gan o ṣe pataki pataki eleyi lo n sọrọ nipa nkan ti ọlọrun fi jin ki obirin tumọ obirin lẹwa tumọ obirin duro deede tumọ obirin duro ṣoṣo tumọ obirin ṣe kini ko rẹwa lọjọ kọjọ ati nigba gbogbo o naa ni nkan tawọn yorùbá maa n pe ni oúnjẹ ọmọ a fẹ sọrọ nipa àrùn jẹjẹrẹ ti ọyàn ní ọjọ tòní nkan ta fẹ sọrọ nipa nìyẹn mo dẹ ti sọ fún ẹlẹẹkan wípé akọṣẹmọṣẹ oníṣègùn òyìnbó tó dáńtọ la ní gẹgẹ bí ọlọrun ó ti máa ràn wá lọwọ mo fẹ kó bí àga kó ojúkòó tàbí kó ṣe kí ni kó tẹ etí ẹ sílẹ gẹgẹ bó ti tọ àti bó ti yẹ. Ṣùgbọ́n nkan ta fẹ sọ yìí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ti fi àìmọ̀kànmọ̀kàn tí wọ́n ti fi ṣera wọn léṣe tàbí tí wọ́n ti fi ìwà àfojúdi tí wọ́n ti fi rọra wọn ní ọ̀run àrè mabọ̀ and there are so many things that we have to know in order to avoid some of these things. So as we're talking about breast cancer today, Dr. Omoniyi Adeoye, kí ni ẹ fẹ́ sọ fún wa, kí ni àrùn jẹjẹrẹ ti ọyàn gan? What is breast cancer? Well, ẹ ṣe gan, jẹjẹrẹ jẹ́ àìsàn tí ó burú jáì, àìsàn tó jẹ́ pé as a matter of fact, èèyàn mọ́kọ́sẹ̀ kò ní particular thing ta lè sọ pé máa pa jẹjẹrẹ as the name implies. Ó mì wípé ibi tó bá wọ̀ a máa jẹ́ lọ. The English of which is cancer. Breast cancer is the commonest cancer in women. As a matter of fact, in Nigeria, cases tamani in a year is about 100,000 per year. O po gan o je nkan to common breast cancer. O le je aisan to je pe eyan le tete discover ti eyan ba wa sensitive enough, if not for our poor sensitivity ati disposition opolopo awon eyan when it occurs. Breast cancer kò yẹ kó pa àwọn èèyàn tó tó bó ṣe ń pa àwọn èèyàn sìn. So kìí ṣe àìsàn tí èèyàn kàn lè bójútó bígbà téèyàn ń bójútó ibà tàbí àìsàn téèyàn ń bójútó bígbà téèyàn ń bójútó typhoid. Breast cancer is a deadly disease that should be taken care of. Ọyàn náà ló ti máa ń múyàn. It does not only occur in women, it also occurs in men, but more often in women than in men. Breast cancer jẹ́ àìsàn tó jẹ́ wípé ọmọ kékeré tí ò bá tí ì yan ọmọ kékeré below puberty age they really have breast problems. But from the age of 20, there is an increased risk of developing cancer. As a matter of fact, láti bí age 20, the risk o ma increase to be 0.4%, but today wa tin lo si be 70 years 60 years, ma high see about 3% and above. So nkan ti breast cancer je niyan, Olorun je ki o mu eni kankan nu wa. E so nkankan doctor, e so pe bo se ma n sele si okunrin naa lo se ma n sele si obirin. Eleyi ya mi lenu, o dabi pe mi o gbori pe ọkùnrin máa ń ní breast cancer.
ọkùnrin náà lọ́yàn ti fi breast cancer lápè. Breast cancer. Ọkùnrin lọ́yàn. Obìnrin náà lọ́yàn. And because it is breast cancer, orí ọyàn náà ló máa wà. So ọkùnrin máa ń ní, obìnrin máa ń ní. Ṣùgbọ́n rate obìnrin tó ní pọ̀ compared to rate àwọn ọkùnrin máa ń ní rarely. Gbọ́ ó lè ṣẹlẹ̀. But very rare. In my years of experience, mo ti rí ọkùnrin ẹ̀yọ̀kan péré tó ní breast cancer. Ẹ̀yọ̀kan péré. But obìnrin tí mo ti rí tó ní breast cancer, a ti tó 50. Kí ló ń fà? Bí a kì í tútù bèrè lọ́nà tó dá. Kí ló máa ń fa breast cancer? That's good. Ṣeré atọ́kùn, a lè sọ pé nǹkan báyìí ló fà, ṣùgbọ́n àwọn risk factors wà. Risk factors ni àwọn nǹkan tó jẹ́ wípé a lè sọ pé tí ó bá wà tó bá present èèyàn lè ní. Fún àpẹẹrẹ nsìn, ọmọbìnrin tó bá ti pé 20 years ló ti ní risk factor láti ní breast cancer. 20 years and above. Increasing age, bí èjì yẹn dẹ̀ ṣe high sí ni risk yẹn ṣe high sí. Risk ẹni tó jẹ́ 60 years, risk ẹ̀ high ju ẹni tó jẹ́ 40 years lọ. So that's a risk factor. Number two, ṣé rí àwọn gene kan wà lára wa tó ní ṣe pẹ̀lú ọyàn àti cancer. Gene yẹn ń pè ní BRCA1 and BRCA2. BRCA1, BRCA2. Ṣé rí àwọn gene wọ̀nyí tí mutation kankan bá wà, bóyá gene yẹn ó ti ní bí ó ṣe kí gene yẹn ṣe rí lára. But if at any point in time tí mutation bá lọ wà ní àwọn bìkọ̀ọ̀kan nínú gene yẹn, ó lè predispose èèyàn sí breast cancer. Another risk factor ni exposure to estrogen. Chemical kan wà tó máa ń pè ní estrogen. In fact, àwọn oògùn kan wà tó máa ń lò fún family planning, àwọn daily pill, estrogen, the combination, oral combination pill. Estrogen wà nínú oògùn yẹn. Téèyàn bá lò jù, tó bá jẹ́ pé ẹni yẹn ti ní risk factor míì, fún àpẹẹrẹ, risk factor ó ti ní mutation in BRCA1, BRCA2, á increase the risk ẹ̀fún láti lè ní. So excessive usage of estrogen drugs is a risk factor. Ṣé rí àwọn ọmọ tí wọ́n máa ń tètè dé puberty stage? Ní ọmọ tó fún àpẹẹrẹ ńsìn ọmọ míì, ó lè bẹ̀rẹ̀ sí menstruate ní 14 years. Èmi lè bẹ̀rẹ̀ menses ní 11 years. Kí ẹni tó wá ń ṣe menses ní 14 years, kí menses stop ní 50. Kí menses 11 náà kó stop ní 50. Ṣé mọ̀ pé time ti 11 yẹn tó fi wà exposed sí chemical estrogen tó ń jẹ́ kéèyàn ṣe menstruation, ó wà higher ju ti. So risk factor ti ẹ̀ máa wà higher. Ọmọ tó ti bẹ̀rẹ̀ menses, risk care for breast cancer ó máa wà higher. Ẹni tí ó pẹ́ kó tó dé menopause, ẹgbẹ́ ẹ̀ dé menopause 48, ẹgbẹ́ ẹ̀ dé menopause 50, ìwọ dé menopause ti ẹni 55, risk factor ti wà higher. Obesity, ẹni tó bá sanra gan, risk factor, risk láti develop breast cancer ó wà higher. Ẹni tó jẹ́ wípé tó bá bí ọmọ, kìí fẹ́ fọmọ lọ́yàn rárá. Ẹni tí ó fẹ́ fọmọ lọ́yàn, ọyàn mi o, mi fẹ́ fọmọ lọ́yàn, mi fẹ́ kó change. Má bímọ, fúdù ni kó máa jẹ, risk ẹ̀ ó wà higher. Àwọn obìnrin jẹ́ pé wọ́n máa ń mutí gan, excessive alcohol intake, wọ́n ní high risk of developing breast cancer. Now, ẹni tó jẹ́ pé ó ní family history, bóyá màmá ẹ̀ ti ní breast cancer rí, òun náà ní high risk of developing it, tàbí ẹni tó ní breast lump return yọ, ó ní high risk. So those are risk factors. Tí ó jẹ́ pé téèyàn bá rí ẹni tí ó sọ pé ọyọ̀ òun ṣe bákan, àwọn béèrè àwọn information to determine whether the person has very high risk of developing breast cancer or not. Ṣùgbọ́n láti sọ wípé nǹkan kan báyìí tó jẹ́ pé téèyàn bá ti lò tàbí béèyàn bá ti wà exposed sí ló máa cause breast cancer kò sí. Though àwọn tí wọ́n bá wà
exposed to radiation na no. Wa ni high risk of breast cancer sheri bi pe ele o ka si ara e to wa so nkoko e so pe eni ti ija e ti ni tabi to wa ninu itan kan bibi iran won wi pe bi e ti ni breast cancer ri o ipo na to wa ri se ka pe nibe to bi eni yen ise pe o kere to bi en fun loyan ise gbo ni nkan kan se pelu obi e so pe ti won ba ti bi omo tan to ba ti win ni to ti boyan lenu e ise pe ya yen fun loyan mo leyin pe won jo nje ise pe ya omo ke enu bo lenu gbogbo gba ti omo to si lenu iwa mo risk factor de so so pe o ma ni arara se ri the fact pe iya eni ko mi pe won fun loyan yen lo je ko na ni no is about gene is about makeup ara it's just like gene ti ya fi ni o likely ko wa lara omo na so ajogun ni inu ka so ko le ye awon eyan inu eje lo wa. If I may ask, is there anything to do to avoid breast cancer? Show ni nkan kan ta le se ka ma fi ni breast cancer ka wo pe ah tori mo ti gbe awon igbese imu mo emi gan mo e wa lo sun bayi pe kini o ati ran diran mi emi gan bayi won le ni breast cancer eh o bi se wa ti yan de pe seri gege bo iso leko mo mi awon risk factors yen ti wa eni to ba je wi pe o ti ni family history breast cancer tabi to ni personal history long. Mm-hmm. We got an established risk. So our other risks, they only control any amount of void there. For example, any allow lose weight to my mental son. I prevent that. Number two, our need to do hormone therapy, come and do estrogen. I avoid there. Estrogen, because actually I want. Oh, but I want to say family planning here, or no one do estrogen. Lara. So the person we avoid it because only tendencies lati the breast problem. You were in the bed to be more. As a matter of fact, about breastfeed for more than 1 year is good, is a prevention. Wow. And to have breastfeed or more that 1.5 years for more than 1 year, wow, is a prevention. You were in the bed, how much of it breastfeed or more that. Eyi to tumo si wi pe e ti awon obi wa ma so pe e fomo loyan e jo mo mu yan dada e jo mo mu yan dada se sire pe fun ilera emi ati wo na ni nkan to da ni apart from that eyan gudo je ni to ni akiyesi eyan gudo le ma ye oyan wo gbogbo gba seri that will play a key role in fighting against breast cancer oyan meji to bere ni e come to me for now. And to the lawyer, you put them away on your tattoo, put them to see, but you don't know. Who don't want you want your position around one? A warning. Oh, but not say yet for our see. Or bring good or more beyond your share with that. So at any point in time, to my notice, we pray Yatowa. Oh, good up to the KC, Dada. Shall I want to tell you a little bit more? They have to take a party with sister. Ikini ni pe koko bi a koko so ninu oyan eni ti o ba ye oyan ewo ko ni mo pe koko so so I it is advised ma so ba won yan examine your breast 2 or 3 times every week when you are taking your breath. You can check your breast by pressing using your hand to press your breast against your chest wall. So ibi ti koko wa eyan ma feel like ah kilele and then ti paro sita. So when you detect that early and it is removed early and it is tested early eyan mo boya ah se le lewu tabi ko le gbogbo koko to ba wa na eyan kan ni cancer. Awon kan wa ti se cancer, awon kan si wa ti se cancer no. Now apart from koko elomi o ni ri koko loyan suddenly ti eyan ba ko dede ri wi pe oyan wu
ki se pe koko wa nbe ti bon gbogbo e ko wu ba kan size oyan yin ma tobi si yabudo ke sara immediately tabi se breast cancer le duyan le ma duyan o le wa nbe ko ma duyan o le le duyan but ti oyan ba fi duyan yan budo pado sita with immediate effect tabi eyan wa ri pe ori oyan normally we ko ori oyan jade sita ni o wa ri ori oyan jade tele o wa tin ko sinu retracted nipple ori oyan ko sinu for what reason ewe ni be budo tete pado sita lara awon apere ti eyan tun le ri ni ele ton pe ni pew the ranch seri nibi awon bi ori oyan bayi attic emi le pupa emi le dudu bo a sha wa evident bo wa ticking the skin will be ticking awon iwo to man wa ni bi skin yen a wa prominent so ma da bi gba ti eyan fe be osan te yan gbe obe si bayi te yan fe be san pe a fe sujo so a wa ni pew the ranch appearance anybody to ba ti ri pew the ranch appearance ni ori ni oyan a dangerous sign that person should not wait. So essentially what I'm saying is that one of the key ways to prevent breast cancer is observation, good observation, early detection. And to then kan lo le tete discover and ti o fomo loyan ti o sinu oyun suddenly to ko ri pe omi nwa ni eyo kan ti o de wa ni keji that person should be observant. That person should be observant. So when these things are discovered on time, then action can be taken on time. Iyen lo ni se pelu wi pe ki se pe ka kan bo si padu we ka kan we ka kan jabe gbo gba ke kan rush jabe iwo mo lo igba die lati ya re o Olorun lo da iya ara yen ni bi pe sosun si be ye wo ko wo bo ti ri ko wo pe se nkan kan ti iyato lara mi abi ko iyato lara mi. I mean that has to do with you examining your body. Don't just take a shower and just go about your daily business. No, examine your body. God has given you that body, so take care of that body beautifully. Now ekuse lataro ekuse kan ni lataro ekuse se le so fun wa ni soki iyato to wa ninu koko to ma wa ibi oyun ati ta pe ni arun jejere ti o ni seri ti koko ba wa loyan o le je benign or malignant. Malignant ni wi pe koko ta ri yo o dangerous o wa o ti o bad, that's malignant. Benign ni pe koko ta ri yo is a gentle tumor ko bad, that's benign. So koko na leyan ma yo te yan ma check to ma so pe cancer ni koko yen na yan le check e ko so pe a ki se cancer o sugbon koko lasan ti o ni traces cancer ninu yato e na niyan. But when we talk about a benign lump ati malignant tumor ninu oyan ti o gbeyan ma npe ni cancer ati koko wa sugbon ki se cancer yato to wa nbe oju wi pe ikan je cancer lo je jejere ounje oyan yen lo ikeji ko si ewu nu e sugbon o se koko keyan yo kuro ise gan mi se gbogbo cancer breast cancer patapata lo ma bere pelu koko abi mi ma wa to je pe breast cancer ni o sugbon ko ni koko ki se pe koko wa nbe rara ko se gbogbo breast cancer lo bere pelu koko breast cancer mi le sele by that time I discover egbo akoso ni boya fun apere egbe ibi kan ti n pon skin yen ti tick gbogbo eyan kan wu so but won le san pe koko kan bayi lo wa nbe o n duyan later egbo kan le san legbe ti wa so pe boya ewo lo tu before you know it iyen naa le sele be. Eyi to tumo si pe kii se pe koko se ayewo ara e pe koko nikan ni mo n wa kiri koko ni mo n wa kiri omi ori koko gbogbo àwọn nǹkan tó kù náà ta ti sọ nípa ìyàtọ̀ sí ti kókó rí i wípé o yẹ kó dáadáa. Ìjẹ́rìí ìgbà ò ní gbà wá lákòókò láti máa sọ ohun tó ní ṣe pẹ̀lú breast cancer. Ó pọ̀
ṣùgbọ́n mi ò láfẹ́ ti ẹ̀ka nínú eyín adé pè mí ìwọ̀n bá ita ti sọ yìí náà ìwọ náà ṣe kí ni rí wípé ò ń ṣe àyẹ̀wò ara ẹni fínífíní nígbà gbogbo bóyá àwọn tiẹ̀ ní ìbéèrè kan tàbí èkejì àbó ní nǹkan láti sọ nípa nǹkan tá a ti sọ yìí breast cancer àbó tiẹ̀ wò bóyá ó ní kankan tó ń jẹ mí lọ́kàn tó jẹ mí lógún tó yẹ kí á sọ̀rọ̀ nípa ìwọ náà jọ ìwọ kan kọ́ kọ́ sísàlẹ̀ nǹkan tó ń wò yìí ṣùgbọ́n má gbàgbé o ó ṣe pàtàkì ó ṣe kókó tó jẹ́ wípé ní ìgbàkúgbà tá a bá ti ń sọ̀rọ̀ nípa ìlera mi ìlera rẹ ìlera gbogbo wa kó o lè máa mọ̀ ṣùgbọ́n pígbà mi èèyàn ti gbàgbé pé mo ti ẹ̀ fẹ́ yẹ youtube o ṣùgbọ́n tó bá ti ṣe kí ni tó subscribe orí ibi kan tó dàbí aago ṣé mi sọ fẹ́ pọ́ máa lágogo go round pè mí tó bá ti tẹ aago yẹn á dún gbọngàn ṣorí tó bá ti mì báyìí èyí túmọ̀ sí wípé nígbàkúgbà tá a bá ti sọ ohunkóhun tó ní ṣe pẹ̀lú ìlera mi àti ìlera ó máa sọ fún ẹ lórí fóònù bó o tiẹ̀ ti gbàgbé á sọ fún ẹ pé wo wọ́n ti wà lórí ètò yìí o á dẹ̀ sọ fún ẹ ìgbàkúgbà tó bá dẹ̀ wẹ̀ wá wò ó má wàá gbàgbé o kó o ṣe kí ni kó o sọ fún ẹlòmíì nítorí kí ni ò mọ ẹni tó máa ràn lọ́wọ́ ò mọ ẹni tó máa dènà àti kú ẹ̀ kíákíá.